ogodo o je orin ibile tawon baba wa ton wa lati egba molusabi ton ma ngbadu pupo ju ti yawo ile kan ba wa ti o ba gboran won a sere ogodo fun nigba to ba wa loju agbo tabo wa nto si ile won ma korin fun pe ko ma gbagbe iwa rere to ba gbagbe iwa rere a lohun olori oko to ba je pomo lohun wa kiwa ogodo ina ma fi nkilo fun ama ogodo je ijo tawon eyan gbadun gan gidi ate gbagidi awon to ja nu abekuta gidi legba lake awon awori na feran awon igbadun na feran awon to je pe gbafe gbafe eyan na feran ogodo nitori ijo orisirisi lo ma ma ijo to ba n gbo lu ogodo lowo odun ijo odun gbo nigbati nu ba n bi eyan to ba n lu ilu ogodo fun ton ko ni ogodo fun inu a ma dun pada ni to ba n binu lowo inu atuka arerin nipa di eleyi ilu ogodo tun je ijo ogodo je ijo kan to je pe awon igbagbadun gidi o na la je bi sakara to lu fun yin na nisin e tun ma ba wa ka lo lori to ba tun ku ke ma gbadun wa lo ba se n gbadun yin yen